ṣòun rere fún mi lóṣù yìí o, ọba mímọ́ olúwo ṣe o, ó mú mi wọ máṣí láì tàlàáfíà. ṣòun rere fún mi lóṣù yìí o, alágbára ìwọ náà kọ́ kọ́tà mi rí mi kó lánàá wá kán má lè pàdé mọ́ ìdáná pẹ́ kọ́tà mi wá ṣàbọ̀lù jọ o. sún mi síwájú lóṣù máṣí yìí, má jẹ́ ń dèrò ẹ̀yìn olúwa ìwọ náà kọ́. sún mi síwájú olúwa, má jẹ́ ń dèrò ẹ̀yìn o, ọlọ́run tó ń gbọ́ àdúrà o. sún mi síwájú, ṣòun rere láyé mi Jésù lóṣù máṣí tí mo wọ̀ yìí. ṣòun rere láyé mi Jésù olúwa, wọ́n dábìrà nínú ayé mi lóṣù. ṣòun rere láyé mi Jésù àti inú ayé gbogbo ọkọ̀ tó wù mí ní àgbáyé, olúwa dábìrà. gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ o, èmi ni màá ṣíwájú wọn lóṣù máṣí nínú olóríire olóríire bá pé gbà o. èmi tún ilẹ̀ ṣíwọ́ náà dárúkọ ẹ̀, èmi ni màá ṣíwájú wọn. èmi ni nọ́mbà wán, èmi ni nọ́mbà wán, èmi ni nọ́mbà wán, èmi ni nọ́mbà wán, èmi ni màá kọ́kọ́ jẹ́rìí sí agbára rẹ̀ olúwa. sọ pé olúwa mo dúpẹ́, ó mú mi wọ oṣù March, oṣù kẹta ọdún yìí láyàtà láàfin èmi àti ẹbí àtàrà mi. kò jẹ́ ká dààmú ní oṣù February, ó sọ ìmọ̀ta dá sán, ó sọ ìmọ̀ta dá fún olúwo ṣe. sọ pé lóṣù máṣí yìí, oṣù ayọ̀ mi lóṣù máṣí yìí. nínú oṣù yìí máa sọ tàṣetàṣe, ó máa dára fún mi, á dára fún ọkọ mi, á dára fún àwọn ọmọ mi, á dára fún àwọn ẹbí àti ará mi gbogbo. gbogbo ohun tá a bá dáwọ́lé ó máa yọrí sí rere. ìbùkún ni fún wa nígbà tá a bá wọlé, ìbùkún ni fún wa nígbà tá a bá jáde. ibi ò ní ṣẹlẹ̀ sí wa, a ò ní ṣàìsàn, a ò ní dòkú lójijì, a ò ní rìn jáde ní pọ̀nà, a ò ní rànìn ra, a ò ní rànìn nà, a ò ní rànìn fẹsẹ̀ sí, a ò ní lè ṣe kòńgẹ́ ibi. ipa yóò ní ká wa, àwọn níbi ayé ò ní rí wa gbé ṣe, orí wa ò ní burú, orí wa ò ní gbàbọ̀dé. ibi tí ilẹ̀ ti fẹ́ gba ìjẹun, a ò ní gbàbẹ̀ kọjá, a ò ní rìn jáde ní pọ̀nà, a ò ní rànìn fẹsẹ̀ sí, a ò ní lè ṣe kòńgẹ́ ibi. sọ pé olúwa, nínú oṣù máṣí yìí, ire ni tèmi, ìbùkún ni fún mi nígbà tí mo bá wọlé, ìbùkún ni fún mi nígbà tí mo bá jáde. ire ni níwájú, ire ni lẹ́yìn, ire ni lọ́tún, ire ni lósì. sọ pé olúwa, sún mi síwájú ní oṣù yìí, sún mi síwájú, sún ọkọ mi síwájú, sún àwọn ọmọ mi síwájú, sún ìpè wa síwájú, sún iṣẹ́ ìránṣẹ́ wa síwájú, sún wa síwájú ní gbogbo ìkóríta, mú ká tẹ̀síwájú ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. sọ pé oṣù máṣí, ó yá ire mi tó ń bẹnu ẹ bá mi gbé. oṣù máṣí bá ń gbé o, ire mi tó wà nínú rẹ o bá ń gbé. sọ pé oṣù máṣí, ó yá lọ́wọ́lọ́wọ́ báyìí mo pa láṣẹ fún ẹ lórúkọ Jésù. gbogbo ire mi tó ń bẹnu ẹ, ó yá gbélé mi lọ́wọ́, ó yá gbélé mi lọ́wọ́. sọ pé olúwa, yí mi ká nínú oṣù yìí, yí àwọn ọmọ mi ká, yí ọkọ mi ká, yí àwọn ẹbí mi ká, yí àwọn ẹbí ọkọ mi ká. dẹ̀jẹ̀ rẹ lé wa lórí, pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ láti gbé wa sókè lé ọwọ́ wọn. má ṣe jẹ́ kí àwa kó fi ẹsẹ̀ wa gbó òkúta. olúwa, má ṣe jẹ́ ká rìn jọ́ tẹ̀bí pọ̀ náà. má jà wọ mọ́tò ẹlẹ́jẹ̀, mọ́tò tí wọ́n ti so, tí wọ́n ti fi àmì kú sí lára. má jà wọ mọ́tò àwọn agbénipa, má jà wọ mọ́tò àwọn agbéniṣòwò, ibi tí ilẹ̀ ti ń pèrè fún ẹ̀jẹ̀. má jà gbàbẹ̀ kọjá. olúwa, má jẹ́ kí ipa yóò ká wa nínú oṣù yìí, má jà gbọ̀fà, má jẹ́ kí ipa yóò ká wa, má jẹ́ kó rí wa burú, má jẹ́ kó rí wa gbàbọ̀dẹ̀. àṣàsí àrán sí èdè, má jẹ́ onípa lórí wa. gbogbo àdáwọ́lé wa lóṣù yìí, bàbá mi jẹ́ ó yọrí sí rere, jẹ́ ká lù yọ lọ́nà gbogbo. sọ pé ní orúkọ Jésù mo pa láṣẹ, áńgẹ́lì ojú rere ó yá máa bá mi ká lọ, áńgẹ́lì àánú ìrìn àjò yá, áńgẹ́lì orí ọ̀fẹ́ ó yá máa bá mi ká lọ, áńgẹ́lì ìbùkún, áńgẹ́lì ayọ̀, áńgẹ́lì àlùyọ, áńgẹ́lì ààbò, áńgẹ́lì àṣẹ ìrọ̀rùn ó yá bá mi rìnrìn àjò oṣù yìí. lóṣù yìí máa ṣe rere, máa ṣe rere lóṣù yìí, máa ṣe rere lóṣù yìí o. bọ́tà fẹ́ bọ́tà kọ́, máa ṣe rere lóṣù yìí ní máṣí. ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi àti tìwọ náà. ire lọ́tún, ire lósì, máa ríre gbà o lóṣù máṣí. èṣù ò ní dí mi lọ́nà ire ayọ̀ mi o, ẹ̀ṣẹ̀ ò ní dí mi lọ́nà ire ayé mi o. ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi, ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o. bá a ti bí yẹn bẹ́ẹ̀ ló ṣe máa ṣe. mo kí ọ káàbọ̀ sí oṣù kẹta ọdún yìí, oṣù ayọ̀ mi àti ẹ ló wọlé wẹ́rẹ́ yìí, yóò sì dára fún wa lórúkọ Jésù, àmín.